Àmọ̀kẹ́ ọlọ́jọ̀jọ̀ ń kí yín o. Àmọ̀kẹ́ ní ọ̀jọ̀jọ̀ lòun ò mọ̀ tà nísìn. Ká tó wí ká tó fọ̀, ó ti bẹ̀ṣù. Mo bá ń sọ fún un lábẹ́lẹ̀ wípé ọ̀jọ̀jọ̀ yìí ṣó o sì mọ̀ ọ́ dín àbí ń bó o dín. Ó ní rárá o, ẹ fi mí lẹ̀ o. Mo lè dín nǹkan mi o. Bẹ́ẹ̀ ni mò ń wò. Ó bẹ̀ṣù òun tán. Ó ṣàn náà, ó kó sínú ike. Ó ní rínrin lókun. Bẹ́ẹ̀ ni iṣu ewùrà òun ló rẹwà ló ń ṣe wá jẹ mí wá jẹ mí. Àmọ̀kẹ́ mọ̀ ń rin iṣu ewùrà òun bí eré bí àwàdà. Ó ń rin. Nígbà yìí gan-an ni mo wá mọ̀ wípé ó ti pinnu lọ́kàn rẹ̀ wípé ó fẹ́ mú ọ̀tọ̀ jọjọ. Láìpẹ́, ó gbé ata bọ́ta, ata. Ó mú ata ó dà sínú iṣu tó rin, ó da àlùbọ́sà sí. Ó gbé adùn ọbẹ̀ àti iyọ̀ tó ti fomi gbóná ṣe, ó dà papọ̀ sínú ẹ̀, ó data sí. Ó forógùn, ó fi rò dáadáa, àbẹ́ẹ̀ rẹ̀. Ó mọ̀ tí ń jọra wọn bọ̀. Ó rò papọ̀ kí gbogbo ẹ̀ kó lè wọnú ara wọn. Bẹ́ẹ̀ ló gbòòrò kaná. Ó ṣe gbé kaná fàlùbọ́sà sí. Mo ní kí ló dé? Ó ní kó lè ta sánsán. Ó gbómi kaná torí yóò pògì. Bẹ́ẹ̀ ló ń dá àwọn iṣu ewùrà tó ti rìn, ó ń da sórí iná. Làwọn yìí náà ń dín lọ, àbẹ́ẹ̀ rẹ̀. Kì í máa ń ṣe kékeré. Omi tó gbé léná lẹ́ẹ̀kan, ó lóun fẹ́ fi po ẹ̀kọ ni. Òun ni ó ti délẹ̀, ó yá imú fi wá ká bá yín bù sẹ́. Ó tún lọ wo ọ̀jọ̀jọ̀ tó ń dín, ìyún tí ń dín lọ. Áá, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ọ̀jọ̀jọ̀ yìí mọ̀ wọ̀jú o. Kódà ṣe ló fẹ́ẹ́ dàbí mọ́sà. Ó tún dá wọn míì léná. Ìyókù nù, ó tún ń wá wọn bó ṣe ń da léná náà ló ń wà. Àmọ́ Àmọ̀kẹ́ yìí mọ̀ wọ́n náà dá o bí ò tiẹ̀ gbóge. Ó mọ̀ ọ̀jọ̀jọ̀ yìí dín, àbẹ́ẹ̀rí bí ọ̀jọ̀jọ̀ òun ṣe rẹwà. Ó ti tán o, ewùrà ti tán náà àgbàdá. Ọ̀jọ̀jọ̀ náà lẹ̀ ń wò yìí, gbogbo ohun tó fi dáná, òun náà lẹ̀ ti rí i. Ó rẹwà àbí ò rẹwà? Ọ̀jọ̀jọ̀ yìí gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Òde yá. Kámọ̀kẹ́ wá gbọ́jọ̀jọ̀ rẹ̀ lọ sọ́jà kó lọ tà. Ire o.